Tana fi ale wa. Aku àṣeyẹ ìlú. Adúpẹ́. Ẹkú dìde. Ṣé èkó gbéra láti yọyàn lè ṣe máa ṣe? Ẹ jẹ́ bá wọn dárúkọ ní àwàrà ilé àti bí ẹ ṣe jẹ́ sí ọ̀rẹ́. Èmi ni ọmọọba Latifu Wálé Ojore Jala Oòduà Jala Ọ̀ọ̀ni láti Ilé-Ifẹ̀. Jala Oòduà Jala Ọ̀ọ̀ni láti Ilé-Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sì máa ń gbádùn ní bí ẹ ṣe máa ṣe àsìkò ní nípa àṣà ẹ máa ṣe ẹ̀kọ́ máa ń rán sí díẹ̀ ráńpẹ́ lára àwọn tó kẹ́ máa ṣe ẹ máa ṣe. Màló ní Moriba kí n tó mọ̀ lọ. Èèyàn rẹ́ni júbà yóò pòfo, èèyàn tí ò rẹ́ni júbà yóò jìyà. Màló ní lọ́wọ́ ọba tó tó ọba Olúbàdàn ọba àti ọba rẹ̀. Àṣẹyìn ọba Olúbàdàn sáàdáwà sí lọ́jọ́ òní látàyè ọ̀sìn mọ́lẹ̀. Olúwa ṣe àṣẹ́ntolúwo àṣẹ́ntolúbọ̀nà. Olúwa ṣe ọba Olúbàdàn ó kọ́ lórí àpèrè ó kọ́ náà ní tó ṣe ó jẹ́ yára àgbẹ̀rẹ̀ lọ. Ẹ ṣeun gan ni ìyáyá àdúpẹ́ bí ẹ̀yìn àti ọ̀rẹ́ bí ẹ ṣe tó ó dàbí pé nígbà tí àwọn oníkẹ́sì bá sọ yóò wáyé ìgbé àwọn àìsẹ́wà. Ẹ̀dá pẹ̀lú àti kábíyèsí o. Ṣé bẹ́ẹ̀ ni Yamade bẹ́ẹ̀ o, onílé Yamada Yamaba Yamaba Raja Asi Yada Re Yade Omuge. Number one citizen of your state, Vice Chairman Nigerian Government Forum, His Excellency, Governor Seyi Makinde Sheyeda. We are seated close to the Chairman Southern Government Forum and Governor of Ogun State, His Excellency Prince Abiodun C.O.N. Today is about the 43rd Olúbàdàn. I'm sure like especially great time to recognize special royal fathers in our midst. We are special guests here today. And I'll go up north first. The Sultan of Sokoto, His Eminence Sheikh Saad Abubakar. MNI, a round of applause for the Sultan of Sokoto, please. Seated very close to him is the Ooni of Ife. Is the Imperial Majesty of Eni.